lọ́wọ́lọ́wọ́ Hausas TV yín náà lélẹ́yìí ní gbogbo ibikíbi tẹ̀ tí ń wò lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Mo kí yín o, mo kọ́kùnrin, mo kọ́bìnrin, mo kọ́mọdé, mo kí àgbàlagbà, mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀bí o, mo kọ́ba, mo kí ìjòyè, mo kí gbogbo ẹ̀yin èèyàn o. Ọ̀rọ̀ tá à ń pè lówè ó ti ń láronú báyìí o, torí wípé tẹ́mi bá ti rí àwọn nǹkan gbáǹkọ́gbì, àwọn nǹkan rabandẹ̀ báyìí, inú tèmi á máa dùn, ara tèmi á máa yá, torí pé èmi mọ̀ pé àwọn ìṣẹ̀lẹ̀ yìí náà ni ó tọ́ka sí ibi tá à ń lọ gangan. Bẹ́ẹ̀ ni àwọn ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí tá à ń gbé wá lójoojúmọ́ yìí, torí tèmi bá ti rí báyìí, èmi tèmi o, inú tèmi máa ń dùn ní, ara tèmi máa ń yá gágágá ni. Bẹ́ẹ̀ ni torí pé akèrèǹgbè ni ó júwe ibi tá a fokùn sí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ òmìnira ṣe jẹ́ ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀, mo rí ibẹ̀ tí ń wọlé, ẹ kàn máa like, ẹ máa fi sí comment section, ẹ máa bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ kó máa lọ fà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, torí pé ìta àtúgbọ́ lónìí ó jẹ́ nǹkan tó ní agbára tó tún ní o. Mo kí yín, ẹ káàbọ̀, mo rí ibẹ̀ tí ń wọlé, ẹ kàn máa tẹ̀ ẹ́ sójú ẹ̀ náà ni ká lè mọ̀ pé èèyàn wa ń gbádùn wa ní ketekete ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Àwọn Haúsá àwọn náà tó ti gbéná wojú àwọn Fúlàní, tó fi jẹ́ wípé ìgbésẹ̀ táwọn gan ń gbé lọ́wọ́lọ́wọ́ ń sìn ó ní nǹkan tí Sunday Igboho gbé ń gbà yẹn. Ìgbésẹ̀ táwọn náà ń gbé ń sìn ó ní nǹkan tí Nnamdi Kanu náà ṣe ń gbà yẹn. Ó ti kan jẹ́jẹ́ mi mo jókòó báyìí. Bẹ́ẹ̀ ni ó ti kan jẹ́jẹ́ mi mo jókòó lọ́rọ̀ tó wà nílẹ̀. Ẹ ṣé mo rí Tìjání, ẹ ṣé o, ẹ káàbọ̀, mo appreciate yín, ẹ ṣé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, àwọn Haúsá náà wá ti sọ sí pé àwọn ò fẹ́ Fúlàní nílẹ̀ wọn mọ́. Ẹ gbọ́, so possible, torí wípé ewé ti wọnú ọṣẹ ti wọnú ewé, gbogbo ẹ̀ ti yí pọ̀ mọ́ra wọn lọ́rọ̀ Haúsá àti Fúlàní. Ṣé báwa sì ní àwa sì tẹ̀ sí àwa, èdè sì ń yà wá, ìmúra ń yà wá, aṣọ ń yà wá, ẹ̀sìn wa ò papọ̀ náà. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ní nọ́ọ̀tì wọ́n ti fi ẹ̀sìn kó wọn lẹ́rú, wọ́n ti fi ẹ̀sìn bojú, wọ́n ti fi ẹ̀sìn báyé wọn jẹ́. Ìdí nìyẹn tó yẹ pé ìgbésẹ̀ táwọn náà wá ń gbé, ẹ̀sẹ̀ Ẹ̀bùn Yusuf, ẹ̀sẹ̀ ẹ̀ káàbọ̀, mo rí yín. Ìgbésẹ̀ táwọn náà wá ń gbé ní ìsìn ó wá jẹ́ kó difficult gan fáwọn Haúsá náà. Ṣùgbọ́n nǹkan tí mo tèmi ń dùn sí ni wípé ó ti ń yé gbogbo wa báyìí. Ó ti ń yé gbogbo wa báyìí. Ó ti ń yé gbogbo wa. Ẹ mọ̀ pé èmi á máa sọ ní gbogbo ìgbà wípé ìta ń pè ní òmìnira kì í ṣe nǹkan tí wọ́n wà fún wa lé. It's not a Christmas gift, it's not a Valentine gift. Ká sọ pé ọbẹ̀ de gift ẹ ó yẹ wá gbà ń lé o, torí gbà mò ń sọ́njọ́ kan tí mo ní àwọn kan ń pariwo àwọn ti gborílẹ̀-èdè àwọn ti gbadà àwọn kí adelé, àwọn ti gborílẹ̀-èdè. Mo dẹ̀ ń sọ, mo ní tẹ́ bá gborílẹ̀-èdè kì í ṣogún ilé bàbá ẹnì kankan. Kinní yìí kinní wa ni ó yàtọ̀ sí kinní mi ni. Ẹ̀bùkẹ́ yà máa sọ ní gbogbo ìgbà ọ̀rọ̀ dáhùn sọ pọ́rọ̀ pé Yorùbá nation bó bá délẹ̀ tán tó ṣẹlẹ̀ tán, ipa bàbá Akíntóyè gun ò lè ka, ipa Sunday Igboho gun ò lè ka, torí wípé ó ti di kinní gbogbo àgbáńlá ayé ni. Ifá àwọn tí ò nífẹ̀ẹ́ bàbá Akíntóyè gan, àwọn gò jáde wọn wà sọ pé yes, ọmọ Yorùbá làwọn. Bẹ́ẹ̀ ni àwọn tí ò nífẹ̀ẹ́ bàbá gan, tí ò nífẹ̀ẹ́ Igboho gan, tó bá ṣẹlẹ̀ tán rí pé yes, ìgbésẹ̀ yìí ó já sọpẹ́, àwọn gò jáde tán wọ́n sọ wípé tó ọmọ Yorùbá ni wá o, ọmọ Yorùbá ni wá o, ọmọ Yorùbá ni wá o. Kálukú ọmọ pariwo ọmọ Yorùbá làwọn, báwo orí ṣe ń pariwo tiwọn Àwórìlá wọn náà mọ pariwo pé Yorùbá ni wá o, Yorùbá láà. Bí Ìjẹ̀bú ṣe ń pariwo tiwọn náà, wọn mọ pariwo pé Yorùbá làwọn o, Èkìtì ọmọ pariwo, Kogi ọmọ pariwo, Ẹdó àti the part of Delta náà. Àwọn Haúsá ìnáwó jáde tán, wọ́n jáde tán gidigidi ni. Ìgbésẹ̀ tẹ́tẹ̀ wà ń gbé yìí ó wá jẹ́ ìgbésẹ̀ tó ní agbára, torí nínú àwọn ìgbésẹ̀ wọn wọ́n ní ṣé àwọn Fúlàní ṣé wọ́n rò pé àwọn nìkan làwọn ní monopoly of craziness, wípé àwọn gan ní jù wọ́n lọ. Ṣùgbọ́n kankan ló wá ń yà mí lẹ́nu jù ní wípé nínú ọ̀rọ̀ àwọn Haúsá yìí àti àwọn kankan tó ń sọ yìí, mo rí wípé ìwà
àwọn ìgbésẹ̀ kan àti àwọn ìwà kan tí Yorùbá náà níwà nú àwọn ìwà wọn. Bẹ́ẹ̀ ni ó wà nú àwọn ìwà àti ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ṣùgbọ́n àwọn kinní yìí ọ̀nà bí àwọn Fúlàní ọ̀nà bí gbogbo Haúsá ṣe túká tí wọ́n take over land bẹ́ẹ̀ ṣe gbà lọ́wọ́ àwọn Haúsá, gbogbo ìgbésẹ̀ yẹn náà ń gbé. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbésẹ̀ yẹn pátápátá àwọn náà ti wá rẹ́dí ń ṣe pé kàkà kékú mọ̀ jẹ ṣèṣe lọ́rọ̀ tó wà nílẹ̀ á fi ṣàwàdànù ni pé pípa làwọn mọ̀ pa yín ṣẹlẹ̀ ìyá wèrè ni. Ìgbà tá a ti ń pariwo fáwọn nọ́ọ̀tì náà pé àwọn kinní wọ́n sọ pé ẹ̀sìn kinní kan táwọn bá ti jagun wọ́n á fún àwọn ní virgin 21 wọ́n á fáwọn ní kinní kan, inú gbogbo wọn ń dùn gbà yẹn. Ṣùgbọ́n tí wọ́n ń yí àwọn náà, inú mi dùn pé ó ti ń yí àwọn náà, àwọn tó ní ọpọlọ àwọn tó ní làákàyè láàrin àwọn Haúsá yìí náà, àwọn náà tí wọ́n ń jáde tán wípé tó àwọn ò gbọ́dọ̀ mọ bá lọ báyìí. Ṣùgbọ́n bébí ṣe ń wo ọ̀rọ̀ wọn ó dàbí ẹni pọ́nrọ̀ wọn ó ti fẹ́ bọ́ sórí because omi ti wọnú kinní kan ni, kinní kan ti wọnú kinní kan, ẹran àti eégún ti jọ papọ̀. Ṣùgbọ́n àwọn náà wá sọ̀rọ̀ o, wọ́n ní àwọn ò ní gbà ó pé gbogbo nǹkan tó bá gba àwọn làwọn náà wà sí kìnnì làwọn náà ṣe. Ẹ má jẹun rojọ́ jù o, torí àwọn èèyàn mi ò mọ̀ pè mí ní ìsìnkú àìsìn ẹjọ́ rẹ ti pọ̀ jù, ẹjọ́ rẹ ti pọ̀ jù, já gbọ́ nǹkan tán sọ. Ó ní ẹjá kọ́ gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan náà kí làwọn ọmọ Haúsá yìí sọ. Ẹ ṣé mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò, mo kí yóò ẹ káàbọ̀ o. Ẹjá kọ́ gbọ́ nǹkan táwọn. Whether you like it or not, whether it hurts or it doesn't, but we're just going to have no option than to tell ourselves the truth. The fact is, your ideology, our ideologies and concept as Northerners is retrogressive in nature. It's anti-developmental in nature. It's holding the country back in so many ways. Let's be factual with this. Let's look at it. When the Herdsmen started making all this havoc on communities, people advocated for the anti-open grazing bill. Who were the front runners in regards to ensuring that this bill doesn't come through? The Northerners. They kicked against it seriously, that at the end of the day it could not scale through. And here do we have a situation now where the Fulanis have migrated from making havoc on the north to the other parts of the country. And funny enough, you went against this bill, but when Fulanis are now committing this havoc on people, you tend to dissociate yourself. You say that it's not a northern thing, it's a Fulani thing. Nobody can tell me that. It's a northern thing, it's a northern ideology. So let's not distinguish between the tribes, because the last time I checked, the Northerners were the strong advocates. Majority of the Northerners opposed the bill. And look at what open grazing is doing to us. How long are we going to go this way? Again, look at what happened in regards to the closure of school during Ramadan. A lot of people, reasonable Nigerians, came out to say that this is wrong, this is anti-developmental. It doesn't stop you from doing your religion, it doesn't stop you from being who you are. But what did the North do? A quite majority were celebrating and were saying this is a good thing, this is a very big progress for the propagation of the gospel of God. And look at where we are now. So how are you going to tell me that the Northerners are not hypocritical in nature? And let's face it, this is what the politicians do, and who are their disciples? Their disciples are the common Northerners, the majority that are poor. The second point is the fact that when there was a bill in regards birth regulation, what happened? Who were the front runners in ensuring that that bill doesn't come through? It was still the North. I remember a senator coming to the Senate House with 5 or 6 of his wives, trying to convince people how he is happily married and is responsible. But let's face it, Oga, if you are capable, you have the capacity to marry 5 wives and have many children as much as you want. What now happens to your brothers, those that doesn't have the capacity and are marrying so many women and are giving birth to so many children that they can't control? Is it the same thing? How long are we going to continue this as Northerners? It's so appalling. Until you wake up, you will always be considered inferior to any other region. And the fact is, don't expect that no matter the agitation, no matter your grievances, this will bring it to a standstill. It's still going to continue till you change your mentality.
till you change your orientations, till the common man in the north starts challenging these allies that are hold you at ransom. How many of the allies do you have their children in Almajiri schools? Why should you open Almajiri schools and send children to Malams that doesn't even have the capacity to feed his own family? And you tell me that this is not a northern agenda, and you tell me the problem of the north is not itself. The problem is we. We are the problem. Until we wake up, nothing is going to. Until we wake up. Ọ̀pọ̀lọpọ̀ rántí dìde tó ń rántí gidi o. Ìtúrú mi fi ń dùn ní wípé àwọn ó dẹ̀ pa àwọn tó kàwé láàrin wọn ń sìn iye tiwọn náà ti ń ṣí báyìí. Haúsá lẹni tó sọ̀rọ̀ yìí o. Iye tàwọn náà ti ń ṣí pé it is time to wake up. Àwọn náà ti sensitize àwọn èèyàn wọn. Yorùbá ní yóò pẹ́ ni akọ́lọ́ ló ṣe kí ni yóò pe bàbá lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni ó lè pẹ́ ṣùgbọ́n akọ́lọ́ ló pe bàbá lọ́jọ́ kan. Òun náà ni nǹkan táwọn Haúsá náà ṣe ń sìn. Tí Yorùbá nation tó dá dúró káwọn Biafra káwọn náà lọ bóyá àwọn Niger Delta náà tó bá ṣe láwọn fẹ́ mọ jẹ́ Nàìjíríà ń tiwọn. Bọ̀ táwọn náà bá lọ ìjọ kan náà àwọn Haúsá yìí náà àwọn náà torí they are indigenous people Fulani invaders ni wọ́n àwọn àtọ̀húnrìn wá àwọn náà yarí ń sè pé kò sí nǹkan kan wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo campaign thank God for social media mo máa ń sọ mo ní thank God for social media mo máa ń sọ mo ní tó bá yẹ pé àmọ́ graffiti social media ni yéè Yorùbá nation á ti lọ jù báyìí lọ we don't know the graffiti. All we just want is look at the China now because wọ́n rí i pé Africa they don't want us to develop wọ́n dà gbogbo nonsense yẹn wọ́n dà sí wa ní Adétúnjí ẹ ṣé you're welcome Akínbọ̀wálé ẹ ṣé wọ́n dà gbogbo nonsense yẹn wọ́n dà sí àwọn alágbádá something that you can't do over there in their own you must do anything you want to post online over the other on the WeChat or TikTok or other platform they are using in China you must post something creative, something techy. Even if it is comedy, it has to be techy. That's àwọn ọmọ kìnìún wá ní technology. Anything you want to post, it must be a techy something. Either comedy, either in anything. Because that is what they want. Kì í ṣe pé ẹ mọ jíjó yà ká wò ó, ẹ mọ jíjó òfò, jíjó yà, sí ọyàn lẹ̀, sí àyà lẹ̀, sí kébé lẹ̀, sí gbogbo ẹ̀ lẹ̀. That is what they want, but they set algorithm wèrè wọ́n set ẹ̀ fáwa ẹ mọ jíjó yà ẹ mọ comedy wọ́n set ẹ̀ lẹ̀ fáwa pé ṣebí nǹkan tẹ́yìn fẹ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó yẹ kó ronú pé to become a doctor ayé ìgbà táwọn wà ní kékeré wọ́n ní what do you want to become? I would like to become a doctor. I would like to become an engineer. Ọdún yẹn sísìn ní ìsìn báyìí all those things disappear from our school. Tó bá bí ọmọ ní ìsìn what do you want to become? I would like to become a TikToker. Nígbà tó ti rí nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe torí pé bọ́bá ti lè ṣe ayé alẹ̀ sí ọyàn lẹ̀ wọ́n náà mọ gbowó. Gbogbo wa wèrè wa wọn wà pálapàla yẹn ìyẹn ló kún online tó bá jẹ́ pé we know the graffiti we know how to make use of this. Àbá ti lọ jù báyìí lọ. Ìgbà táwọn kẹ́yà protest online náà ti bẹ̀rẹ̀ ó dẹ̀ mì gbogbo àgbáyé títì. Nígbà tí Nàìjíríà bẹ̀rẹ̀ online náà ló ti bẹ̀rẹ̀ bọ̀ kò lè mì àgbáyé because àwọn nǹkan tí ò ní jó mì àgbáyé ni wọ́n mọ̀ tì sí yín online. Àwọn nǹkan tí wípé kíní kan wọ́n lè fáwọn kan lówó yá ẹ lọ create kíní kan èyí ó tún divert attention àwọn èèyàn àwa gò mọ nǹkan tá a fẹ́. We don't know what we want. Àwọn ọmọ Haúsá yẹn sọ ọ́ sì pé nǹkan táwọn náà fẹ́ ń ṣe làwọn fẹ́ orílẹ̀-èdè tàwọn náà. Yorùbá ń pariwo their own nation. Haúsá Yíbò ń pariwo their own nation. They too they need their own nation.
But àwọn tọ́rọ̀ kàn wọn ò ní sọ àwọn tó dé tó lẹ́nu tó yẹ pé sọ pé okay since everybody ti sọ̀rọ̀ ní the same direction sìn kí ló dé tá àkúkú pé kínní wọn ò ní ṣe yẹn. Babangida ń sọ nínú news kan tí mo kà lónìí sìn pé òun sọpọ́tì Tinubu fún 2027. Why won't he support Tinubu? Because ní ìgbà ayé ṣáwọn Nàdẹ́kò àti 1993 ń gba ayé àwọn election annulment táwọn Tinubu sá káàkiri tí gbogbo ń sá káàkiri tán gba Togo já sí Ghana gba gbogbo ẹ̀ gba Kútọ́nù táwọn náà ń sá ká gbogbo ayé gba rédíò Kudra tí wọ́n mọ̀ gbé káàkiri ńgbà yẹn ló ti dépò kínní yìí ọ̀pọ̀ tiẹ̀ náà ńgbà tó ilẹ̀ ti wà ó ti wà náà nìyẹn wọ́n kú mọ̀ pé ẹni táwọn ń sọ́pọ́ọ̀tì náà is not they even prefer tó wáyé pé Tinubu ń ṣe nǹkan tó step on their toes ni will Babangida support Tinubu for 2027 no ẹ jẹ́ ká jọ rò ó tó bá jẹ́ pé he has step on their toes bí ó ṣe announce bó ṣe sọ pé òun lòun àná 1993 election bó ṣe sọ̀rọ̀ yẹn láwọn gbé wọn tì mọ́lé ni bóyá maximum prison kan náà lọ jù sí but he has not stepped on their toes so they have every reason to support him for 2027. Bàbá ọmọ Haúsá náà ń pariwo sí pé ìyà tó ń jẹ àwọn ti pọ̀ jù ọ̀dọ̀ wọn láti rálùmọ́ǹjì rí ìjọ kẹ́nìkan ti ẹ̀bí mẹ́rin ó ní ṣé wọ́n ṣépè ìfọ́jú àti báárà fáwọn Haúsá ni nínú òkúkú ṣépè fún wọn is the fault of their leaders and their forefathers. Sáwọn Fúlàní máa ń ṣe wọ́n máa ń tọrọ báárà ni àwọn Haúsá tí wọ́n lé kúrò lóko tí ò ráàyè dáko mọ́ àwọn ní tọrọ báárà káàkiri ìdí táwọn ọmọ Haúsá yẹn náà ṣe ń bínú nìyẹn ẹ lè rí Fúlàní kó máa tọrọ báárà káàkiri ó máa ṣe gbábíra ńlá káàkiri ẹja túbọ̀ nǹkan tí wọ́n sọ ẹ túbọ̀. Fulani, we are complete. We don't speak the same language. Fulani, we are complete. We don't speak the same language. The only thing we have in common is Islam. These people originally, Fulanis originally, Nigerian Fulanis originally, you look at them, they're not even from Nigeria, right? Okay, let's give it, they've come to Nigeria, they're now Nigerian, fuck it. They live in the north, fuck. We're not the same people. Hausa Fulani is the same thing as saying Igbo Ibibio or Yoruba Irobo. We are literally not the same. And Hausas, unless we come out and start disowning these people, everyone in Nigeria is going to hate us. Because anyone that's watching, do you know what's going on? So Fulani herdsmen, they're a group of people in Nigeria. His people, Fulanis, they're herdsmen. They're lawless in Nigeria. They have guns. They're the only people in Nigeria who are allowed to carry guns. They have guns. They walk around all of Nigeria. They'll go to anywhere. They will go into anyone's farm and they'll let loose their sheep on their cows on the farms, right? If the owners of the farm try to fight back, and the government does nothing because the Fulanis are a very powerful, tiny minority in Nigeria. But they hide under the, now I'm Hausa, we're a majority in Nigeria. The Fulanis now see themselves as, they hide as a subgroup under Hausas. So they now use they fooled Hausas into thinking that we are not one. This dude, you need to stop this fucking shit you're doing. This is bullshit. We are collateral damage. Hausas are just fucking. There needs to be publicly. Hausas need to start coming out publicly disowning Fulanis. We have no bullshit. We are collateral damage. Hausas are. There needs to be publicly. Hausas need to start coming out publicly disowning Fulanis. We have nothing to do with these people. This is outrageous. We have lived in peace with every tribe in Nigeria for as long as that land has existed. The moment the Fulanis came in, every issue everyone has in Nigeria is with Fulani. But Hausas, for some reason, we keep going down as collateral damage just because we are attached to these people. This is outrageous, man. This is fucking insane. Like, his argument now is saying that, like, the Fulanis, right? Right now in Nigeria, they went to a state, a group of them, and they almost 20 people on a farm because the people fought back. They did not want their crops eaten. That's a problem in Nigeria right now. This man's argument is, okay, so my people came into your town and killed your people, but what reputation do your people have globally? What the fuck does that have to do with anything?
What the fuck does that have to do with anything? Tell ourselves the truth. What is going on in the Northwest is a Hausa Fulani fight. We don't mention it. That is the bottom line. Now, we are... Everyone got to see this, Musa. You know that the fight going on there is Hausa and Fulani. But because the ruling class there, they are Fulanis, they have installed their emirs all over the places. That is why the Hausas cannot really talk again. They will invade their farm. Mostly Hausa do farming. They are just like Yorubas too that engage in farming activities. They will kill their people. Look at Benue. And when we are saying it, thank God that the other time too, the Benue people do their shouting. Former governor Benue, into fojú máa yẹn rí. Ó jẹ́ máa yẹn rí ìjọba ẹ̀ ṣe. Gbogbo ìgbà killing upon killing. Àfi bí ẹni pé àwọn nìkan náà ni wọ́n ní monopoly yẹn lọ́wọ́ láti àbí license láti pààyàn. Kò dẹ̀ ń ṣẹ̀bi wọn, ẹ̀bi àwa ẹ̀yà tó kù ni. Kò ń ṣẹ̀bi wọn rárá, ẹ̀bi àwa ẹ̀yà tó kù ni because tí mọ́fòkò mi dọ́nà ọjọ́ kẹlẹ̀ yẹn kọ́ tó bá jẹ́ pé àwa náà dìde tán tí kálukú dìde tán but ẹ̀rù sì ń ba àwọn èèyàn kan. Several times láti sọ ẹ mú Fúlàní ẹ bá mú lọ police station already ẹ ti mọ outcome nǹkan tó máa ṣẹlẹ̀ ń bẹ̀. Báwo lè ṣe kẹran jẹ oko yín tẹ́tù mú ẹ lẹ́mú lọ sí police station already ẹ ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń police station yẹn. Àwọn nǹkan kọ́wọ́ tó yẹ pé ó yẹ káwọn náà ti gbọ́n sí i. Àwọn ọmọ kó bọ́n rìn wọ́n lè kó àwọn ìgbọ́n ayérayé tí sójà àtọlọ́pàá gan ò rí gbé dání ọwọ́ àwọn kinní ló wà. Tẹ́ bá mú wọn tán ẹ tún ṣe fídíò ìyẹn tiẹ̀ ló máa ń bí mi nú. Ẹ máa ṣe fídíò. Nígbà tí wọ́n lọ sí Ondo State nílùú kan lóńdó State tán kẹran jẹ kó tán náà gorí òkè ibì kan lọ bí iPhone àbí kí ló kọlu yẹn. Ṣé traditional ẹ sọ pé kò sí technology ńlẹ̀ Yorùbá? Gbogbo wọn ò mọ̀ kò sí màálù kankan tó mọ̀ fara rí lọ. Joshua ẹ ṣé you are welcome. Kò sí màálù kankan tó fara rí lọ. Nígbà tán lo technology Yorùbá fún wọn. So ẹ sọ fún mi pé kò sí technology. Ṣebí kan wọn náà ló tún ṣẹlẹ̀ níjẹ̀bú Òde àbíjọ́ wo ló ṣẹlẹ̀ yìí? Tẹ́nìkan lọ jí ère tó wà ní orí roundabout gbé. Ère ló lóun fẹ́ jí gbé títí ẹ fi dé bá. Ẹ dẹ̀ ń sọ pé ò sí technology. Ẹ̀yà wo ló wà àbí state wo ló wà ní nílẹ̀ Yorùbá wa tí wọn ò ní technology láti protect àwọn èèyàn wọn? Kò sí. Bẹ́ẹ̀ dé Ògbómọ̀ṣọ́ ó wà, bẹ́ẹ̀ dé Ṣakí ó wà, bẹ́ẹ̀ dé Gàngán ó wà, bẹ́ẹ̀ dé Ọ̀yọ́ gan Ọ̀yọ́ Aláàfin Àtìbà ó wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dé Èkìtì tẹ̀dóǹdó ó confam, Ògùn ńkọ́ ó confam. Kí ló dé tá a gbé jáde ká fi protect ìlú wa? Ẹ ṣàgbọ́n nǹkan tí pásọ̀ yẹn sọ lánàá káwọn máa repeat fídíò tí pásọ̀ yẹn sọ lánàá pé tó bá dójú ẹ̀ tán àwọn ò gbé báíbù àwọn ò gbé pamọ́ àwọn ò wá wọnú igbó lọ àwọn ò gbé gbogbo nǹkan yẹn àwọn ò gbé síta nítorí pé ìdálù ní ìṣèlú níta fi ṣẹ̀dáàlú inú àwọn dẹ̀ gbọ́dọ̀ lò. Everybody ń complain. The Hausas náà àwọn náà ń complain sí. The Yoruba too are complaining we want to go. But àwọn tó so wá pọ̀ tó ń benefit ò ní fẹ́ ká lọ. Yorùbá sì sọ wọ́n lójúbọ̀ ọ̀rọ̀ kọ́ láàfi gbọmọ lọ́wọ́ èkùrọ́. Bẹ́ẹ̀ ni kì í sojúbọ̀ ènìyàn fi gbọmọ lọ́wọ́ èkùrọ́. Gbogbo ẹ̀yà ń complain. Nígbà tí èèyàn bá ní o jẹ́ bàbá o ní family ìyàwó ń complain ọmọ ń complain gbogbo wọn ń complain at least bàbá tó jó bàbá lé ó yẹ kó lè ronú pa kí ni gbogbo yín ń complain sí kí lẹ fẹ́ gan. Ṣùgbọ́n tẹ́ bá ti rí bàbá tí ò ní ìfẹ́ ọmọ ẹ̀ ọmọ ò bá complain jù bẹ́ẹ̀ lọ kí ìyàwó complain jù bẹ́ẹ̀ lọ wọn ò ní wo bẹ fìlà mọ́ wo bẹ̀ náà máa dé o.
fìlà mọ́wò bẹ́ẹ̀ náà máa dé tó rọ́mọ̀ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ wọ́n kàn fẹsẹ̀ halẹ̀ àti náà ni ìdí tá a ṣe ń sọ pé everybody náà kọ́ jí sójúṣe nìyẹn eléyìí táwọn náà gbégbèsè àwọn eléyìí tẹ̀ gbégbèsè akin tọ́lá àwọn náà wọ́n sọ pé ọwọ́ fún ọwọ́ ni báwọn ò rẹ́dí òfin Mósè làwọn náà máa lò fún àwọn Fúlàní ṣùgbọ́n nǹkan tí Yorùbá ò lè ṣe nìyẹn pé kàtí á gbọ́ pé torí Yorùbá ẹ̀ mọ̀ pé Yorùbá wọ́n mọ̀ wá gẹ́gẹ́ bíi pé Yorùbá they are peaceful they are this tó wáyé pé báwọn wèrè yẹn ṣe ń kórin tútù káàkiri làwọn náà ń kórin tútù káàkiri bí ṣe é rò pé wọ́n lè dúró lẹ́wà ní ìsinmọ́ ni tó wáyé pé báwọn wèrè yẹn ṣe ń kórin tútù tó ń gbanú gbó wa tó ń gba gbogbo ẹ̀ làwọn náà ń kó gbogbo ẹ̀ everybody ń kó rìn tí wọ́n láwọn ọmọ skul tó ń tírèènì sáwọn ń tírèènì àwọn ọmọ skul tí wọ́n ń bí báyìí bá ṣe lè yin irin tútù ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé Yorùbá ẹnu la níbi àjàkàrà wọ́n mọ̀ pé ẹnu náà ní gàrí bí àjàkàrà everybody ń complain ìjọ wo ni Àṣàrí náà ń complain tó ní Niger Delta pé wàhálà ti wà kíní kan ní Niger Delta which means every tribe ló ń suffer kí wá ló dé tí gbogbo wa ò lè jọ jókòó papọ̀ tó rọ́mọ̀ wípé àkàǹké náà ni àwọn tó sì ń ṣe wá àwọn tí ń yọ wá lẹ́nu yìí wọ́n ò pa wọn báyẹn péréte náà ni wọ́n o torí ọ̀pá wa táwọn ń jọba lé lórí ga wágùn rẹ́dì wọ́n mọ̀ pa rẹ́dì àwọn tó wà nípò aláṣẹ lónìí protest náà làwọn náà fi dépò tán dé so wọ́n ti máa yí nìkẹ àtàyí ní padà protest kò sí irú protest ọ̀hún tẹ́ fẹ́ gbé wá tó jọ wọ́n lójú bẹ́ẹ̀ ni ìdí nìyẹn tó yẹ kálukú náà ṣe gbọdọ̀ device means míì ṣé gbogbo protest kọ́ mọ̀ àwọn Sowore gan ṣe protest oṣù nígbà oṣù Sowore gan òun gan ya gbàgbé ń pẹ̀ torí àwọn gan ti rí i pé àwọn táwọn bá pò yìí the only option kan ṣoṣo tí every tribe ní nìsín okay wọ́n ní simplicity is not stupidity ẹ ṣé jàre ẹ ṣé bàbá mi ẹ ṣé mo appreciate ọ̀rọ̀ tẹ́ sọ yẹn mo appreciate ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ẹ ṣé wọ́n ní ká má sọ bẹ́ẹ̀ mọ́ ẹ ṣé jàre simplicity is not stupidity bẹ́ẹ̀ ni torí wípé èyí tó fi wọ́n ń take advantage wa náà nìyẹn Yorùbá náà láti ẹ̀sìn sensitize àwọn èèyàn wa pé ẹ jọ̀ọ́ ẹ má sùn o ẹ jí ẹ má sùn o ẹ má jẹ́ ká sọ pé ẹnu la ní ẹ jí ẹ má sùn àní mo wo fídíò kan tí wọ́n ní ẹnìkan lọ jí èrè kan gbé níjẹ̀bú ṣé Jẹ̀bú Òde nàbí ìlú wo ló ti ṣẹlẹ̀ náà ó lọ jí èrè gbé èrè ló lọ jí gbé èrè tó gbé sí oríta o èrè Agẹmọ ó fẹ́ jí adé orí Agẹmọ gbé ìlú wo nìyẹn náà bí Jẹ̀bú Òde àbí bo ni tiẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ èrè tó gbé sóríta Agẹmọ náà pé èrè yẹn wọ́n la Agẹmọ 16 àbí nǹkan lo orúkọ àwọn èrè tó wà ní roundabout ẹ̀mí mo kọ̀ lóye bí Jẹ̀bú Òde àbí bo tiẹ̀ ní yẹn ẹ bìlí wípé èrè yẹn dẹ̀ mú ẹnìyẹn sílẹ̀ kí ni wọ́n mọ̀ pé technology wa confam àwa láàkàn ló Ìjẹ̀bú Òde ẹ ṣé Ọ̀kẹ́ Owó Táíwò ẹ ṣé Ọ̀kẹ́ Owó Táíwò ẹ ṣé jàre mo appreciate yín èrè kéèyàn lọ jí èrè ó fẹ́ jí adé orí èrè gbé ẹ̀yin tó bá ti wo fídíò yẹn jọ ẹ lọ wò kéèyàn fẹ́ jí adé orí èrè gbé kí èrè sì mú òyàn sílẹ̀ di ijọ́ kejì èrè tó wà ń ta ká mọ́ tí wà wí nígbà tí gbogbo àwọn nǹkan tó wà tán gbé pamọ́ ẹ kó jáde kí ilẹ̀ Yorùbá nítumọ̀ làwọn ń sọ ká lálàáfíà ká ní àlàáfíà àlèmọ́ bá lọ báyìí ó náà làwọn náà ń complain àwọn Haúsá gan ń complain àwọn Niger Delta náà ń complain ó sì ṣe kálómi má gbọ́ ẹ jẹ́ n play fídíò yẹn tó ló ṣe kálómi má gbọ́ fídíò yẹn. Something seriously is happening. ẹ bọ́ gbọ́ o. Something very serious is happening. dòkúbò nìyẹn o. And our so-called political elites and leaders do not care. Ṣẹ́gbọ́n. They're not doing anything about it. They feel very unconcerned about it. Our political elites do not care about it.
Our people are left rudderless, tossed here and there by the tempests and the winds of the sea. Nobody cares. Every day we hear stories of thousands and thousands of Futajelong Kambari Fulani being transported by every means of transportation down into our land, down into the John Nation, down into Igbo land, down into Shekuru land, down into Ogoni land, down into Yoruba land, down into Edo, every day, in the most unthinkable factions, in their thousands. If you go to Biafra today, as I'm talking, all the fishing settlements and the farming villages are occupied and controlled by these fellows. Where job people were strong, go away, nothing is going to happen. A man is only strong when he's with his people, when he has enough number to overcome his enemy. We should not underestimate these people. They have our money with us. They have been receiving tons and tons of our money. They have brought our bunch and stole and sharing it amongst themselves. A minister in a federation came to say that sharing the money in the north, because there are no human rights ministers. Where are women rights lawyers? All of them, they close their mouth. But this is more sinister. This is more sinister. They are coming here. They are changing the demography. What are they coming for? You remember Osman Danfodio? How they came to Sokoto, to Gobri, to Kano, to Katsina, to be there. And what happened? They replaced the Aare rulers. They replaced the original people and took over the realms of power. They are coming. History is going to repeat itself if we don't act now. They are coming. History is going to repeat itself if we don't act now. They are not pretending about it. They are coming with war, destruction and death. They are coming to occupy our land. Why you cannot go to your community? In Obama, how many Obama people are at home? They are leaving their home and they are coming here. Obama is a village. You cannot come to Obama. Those of us who live in Obama, we are backward people. Buguma is a village. Abonima is a village. You don't care. You are not bothered. But when death will come, it will not only come for Dokubasari. When the evil and the tribulation will come, it will not come for only Dokubasari. It will come for all of us. I'm smarter than you. I know that I'm more prepared than you. And when it comes, I will also run faster than you. To be forewarned is to be forehand. It's not grandstanding like Wiki. I caught 14 people grandstanding. This is beyond grandstanding. This is a time for strategy. This is a time for consultation. This is a time for meeting. Our very survival is at stake. We must stand up and defend ourselves, or we will all perish in the hands of these blood-tasty monsters. Ẹgbọ́n sìn, kò tiẹ̀ wá sí region kan, ọ̀ ṣé ká sọ pé ethnic or tribe kan tí ò complain.
ẹnìkan sọ sí comment section sí wọ́n ní tí protest ò bá pè wá mọ́ kí kálukú kúkú ṣe kíni ká fọ́n síta kí kálukú kí gbogbo ẹ̀yà because we've all tried protest wọ́n ní tí protest ò bá ti work ká múra láti gba ara wa bẹ́ẹ̀ ni ẹ ṣe jàre when we have tried all the protests and they try mother of all protests father of all protests grandparent of all protests kò work kò lè work ṣé ẹ ti ẹ̀ gbọ́ kí labour sáà tiẹ̀ ní labour mọ́ nàìjíríà ṣá látàyè ìgbà tó ṣe òmọ̀lẹ̀ tó ti kúrò ní labour báyìí láyé labour ti kúrò ayé wọn pàfùkà ni ó pàfùkà pátápátá tó bá pe protest lónìí nígbà tó bá pé 48 hours ẹ mọ̀ gbọ́dọ̀ we have adjourned we have cancelled ibi tá a ti bára wa ń sìn nù so ọwọ́ wa ló wá kù sí ń sìn èmi àdé máa sọ mo máa sọ gbogbo ìgbà mo ní àrọ̀ ni ò wálé oníkòyí ò sí ní ogun lọ́rọ̀ Yorùbá nation because that is only hope to everybody wa náà ló ti rí i sí pé bá a ṣe ń bá a lọ yìí kò sí ọ̀nà mìíràn kò tiẹ̀ sọ́nà àbáyọ ni dan Yorùbá nation kò sọ́nà àbáyọ torí gbogbo nǹkan tí gbòòwò ń complain sí lọ́jọ́ tó ti pẹ́ káwọn ọmọ tó play video yẹn káwọn ọmọ repeat ẹ̀ ó ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ gbogbo nǹkan tí Nnamdi Kanu sọ̀rọ̀ lé lórí ó ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ everything even Simi Oyepa tó sọ̀rọ̀ lé lórí ó ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ what Baba Akintoye stand for òun náà ni nǹkan tó sì tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àwọn òde rí bẹ́ẹ̀ ṣẹbẹ́ gbọ́n nǹkan tẹ́sán ìdòkúbò sọ ó láwọn tí àwọn yẹn ò gbogbo nǹkan táwọn ń sọ wọn ò rí bẹ́ẹ̀ ìdí tẹ́ everybody ṣe gbọ́dọ̀ múra tán nìyẹn táwọn olórí wa ò rí gbogbo nǹkan táwọn ń ṣe yìí torí báwọn sì ń jẹ́ ń bẹ̀ wọn ò lè rí ọ̀tí táwọn náà bá kò lórí ẹjẹ́ wọn kò lórí oyè ń sìn ìgbà ni wọn pé Nàìjíríà ò dáa ó yẹ kí ẹ ṣe kinní kan èyí náà sáà ti láwọn àpẹẹrẹ àwọn olórí tó ti kúrò Nàìjíríà ẹnìkan péré la lè tọ́ka sí pé nígbà tó wà ń bẹ̀ ó sọ nígbà tó tún kúrò ń bẹ̀ ó tún sọ òun náà ni Jonathan ọ̀tọ́pọ̀lọpọ̀ bá wí wọ́n ní gba ayé tiẹ̀ ìgbà kinní kan ṣebí nǹkan tó sọ fáwọn aráàlú tá aráàlú ń gbọ́ ni bẹ́ẹ̀ ni wọ́n mú mídíà wọ́n fi but mídíà lónìí làwọn wá gbógun tì bó fẹ́ sọ̀rọ̀ lọ́nláìn wàhálà bó fẹ́ sọ̀rọ̀ lórí rédíò àbí tẹlifíṣàn wọ́n á ti station yẹn pa thank God for social media. So a lot of things like that. The issue, those are the things that we need to work on now because the only option tá a ní lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀ yìí òun náà ni Yorùbá nation. That's the only option bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ and that is why tá a ṣe ń sọ everybody àwọn èèyàn sọ fún mi pé àwọn ti múra tán o pé kí Baba Akintoye kàn kókàn kéde báyìí ni pé àwọn múra tán àwọn ṣe tán gbogbo àwọn ẹ̀yà náà ló ń pariwo pé àwọn ṣe tán nígbà àwọn Biafra gan gbàdá pariwo náà ṣe kinní kan Yorùbá náà àwa náà ti dúró tán báyìí àti dúró tán káwá jáde tán ni kí Baba Akintoye gan mọ̀ pé yes gbogbo ọmọ Yorùbá ló ti rẹ́dì Ìgbòho gan kí Ìgbòho gan mọ̀ pé yes àwọn èèyàn yìí tóun ń jà fún àwọn gan rẹ́dì ìdí tá a ṣe ń pe gbogbo wa náà nìyẹn tòun táwa bá dẹ̀ ti rí nǹkan pé nǹkan báyìí ló tó ṣẹlẹ̀ o nǹkan báyìí o àwọn ò gbé wá sódà kẹ́yìn èèyàn náà lè mọ̀ wípé kì í ṣe pé inú àwọn èèyàn náà dùn bẹ́ẹ̀ yẹn kálukú náà ń fi ẹ̀hónú tiẹ̀ náà hàn ẹ ṣé Koiki Media pé kálukú náà ń fi ẹ̀hónú tiẹ̀ náà hàn ni kálukú náà ti ń ṣó ẹ̀ sìn gbogbo ẹ̀yà ló ti ń ṣó ẹ̀ pé tò ó ti sú àwọn ànídí náà nìyẹn tá a ṣe gbọ́dọ̀ ṣe kíni tí gbogbo wa ṣe gbọ́dọ̀ come out this time around. Bàbá gan ti sọ wọ́n ní tó bá yẹ pé yóò bá gbà wá ní bóyá ọ̀sẹ̀ kan ni o bóyá ọ̀sẹ̀ méjì ni o bóyá ọ̀sẹ̀ mẹ́ta ni o kí gbogbo wa ṣe kíni ká ti dúró tán. kó má di pé gbogbo bá tún dìgbà yẹn táwa fi sọ lọ́jọ́ mẹ́ta làwọn kó má sọ pé sáà wà ní lọ ṣọ́ọ̀bù wa ní àṣà àtajà ẹ̀yin sáà kọ́lẹ̀ ń fún wa lóúnjẹ. Owó Yorùbá náà dẹ̀ ló máa ń pòwe kẹjẹ ń ra fi mọ́ ń bẹ̀ yẹn kó má bàa gùn jù
pé pátápátá lèèyàn fọ́jú kùnbọ̀kùnbọ̀ lèèyàn dẹ́tẹ̀ ojú àfọ́ọ̀fọ́ tán ìjà ní í dálẹ̀ tá a bá ti ṣe tán ẹja sọ pé a ṣe tán ni gbogbo adẹ̀ dúró tán èmi mọ̀ pé tẹkinọ́lọ́jì wà láfíríkà ní nàìjíríà wa yìí nílẹ̀ yorùbá wa yìí tó confam tí bọ́kàlà sọ yìí sáwọn ń jọ àbí sáwọn ń jọ wọ́n lé olè òkè ń jà ń bẹ̀ ìkànnì látúrí tó ṣẹlẹ̀ níjẹ̀bú òde yìí to confirm that technology yẹn sì wà síbẹ̀ so àwa ni kákan rẹ́dì tí àwọn bá sọ pé ó yá kí gbá sí kíni ká kọ́fẹ́ kẹ́rù ká gbẹ́rù yẹn kí wọ́n mọ̀ ká bàbá gan mọ̀ pé yes àwọn ò ṣe lásán bẹ́ẹ̀ ni kọ́ mọ̀ pé àwọn ò ṣe lásán ìjìnlẹ̀ ti ń sọ nìyẹn torí gbogbo ẹ̀yà náà ǹjẹ́ ìmọ̀ gan pé bí Yorùbá gan bá fẹ́ protest lónìí àárá àwọn ọmọ Ìgbò tí ó jọ sọpọ́ọ̀tì wọn torí àwọn gan fẹ́ bọ́ torí wọ́n mọ̀ pé ikú yìí àjọkú ni àwẹ̀ wa àjọgbà ni bẹ́ẹ̀ ni torí àwọn gan ó dìde torí àwọn gan mọ̀ wípé bí Yorùbá bá ti bọ́ báyìí àwọn gan ń bọ́ nìyẹn Haúsá gan mọ̀ pé bí Yorùbá bá bọ́ báyìí àwọn náà ń bọ́ nìyẹn so the indigenous are ready to support all other indigenous bẹ́ẹ̀ ni they are all ready to support ṣé ilé tí Babangida sọ ń sìn tó ní àwọn support kíní bí nǹkan tá a kà ó lè má rí i nísì kó jẹ́ pé kíní but pépà sáà gbé lónìí pé Babangida support 2027 wọ́n máa support náà ni so sọ́pọ̀lọpọ̀ ẹ̀fẹ̀ kan sọ́pọ̀lọpọ̀ ẹ̀ẹ́sẹ̀sì kan máa sọ pé àwọn support ni they have to support so àwa tí aráàlú tí ò bá tẹ́ lọ́rùn àwa lágbára wálẹ̀ bẹ́ẹ̀ ni aráàlú tí ò tẹ́ lọ́rùn ló gbára ẹ̀ lẹ̀ kì í sí àwọn torí àwọn ibi táwọn ti ń jẹ àwọn ò lè rántí pé yà ń jẹ ní kankan wọn ò tiẹ̀ lè rántí pé bí ń pa àwọn èèyàn so àwa tá a járàlú àwa lágbára wálẹ̀ láti tán tásọpọ̀tò àti ṣetán o láti gbára wálẹ̀ bó ṣe jẹ́ nìyẹn ẹ jẹ́ bá láìkì tẹ́ bá ṣe ẹ bá wa pín bẹ́ẹ̀ ni ẹ bá wa pín ẹ jẹ́ kó lọ fáà ẹ jẹ́ pín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ni ẹ jẹ́ kó máa lọ kó wọnú ìgboro ayé lọ gbogbo ẹ̀yin tẹ̀lé máa darapọ̀ mọ́ wa náà gbogbo àtàbá tí ṣètò ẹ ṣe àpìṣètì yín ẹ̀yin tẹ̀ máa ń kọ̀rẹ́ tiwa náà lórí ètò ẹ ṣe àpìṣètì yín tiwa náà ní láti máa mú wa ká máa encourage ara wa ni kì í ṣe báwa la mọ̀ọ́rọ́ sọ bẹ́ẹ̀ ni wọ́n sọ nǹkan kan mí ẹlòmíà sẹ́yìn mẹ́sìlì àìsìn wọ́n sọ yẹn àìsìn eléyìí ni kì í ṣe báwa mọ̀ tán ṣùgbọ́n nǹkan táwa ń ṣe náà ni pé ká encourage ẹ̀yin èèyàn wa bá ṣe bọ́ kì í ṣe báwa la mọ̀ tán kì í ṣe àwa ni lámẹ̀tán kì í ṣe àwa ni gbogbo ọ́ọ̀lì ṣùgbọ́n nǹkan táwa ń ṣe ni pé ká encourage ẹ̀yin èèyàn wa kẹ́yìn náà sì kékeré kẹ́ encourage wa kẹ́ support wa ilé tó bá kù díẹ̀ káàtó ẹ má sọ yẹn ilé ìbò ṣe rí ni ilé ìbò ṣe rí ni ẹ ṣé o appreciate yín gbogbo ẹ̀yin tẹ́ join wa gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ wa Koiki Media ẹ ṣé o mo appreciate yín Pavilion gbogbo àwọn tó dúró tán ra ń dó lábẹ́nú gbogbo yín à ń rí yín mo rí gbogbo yín o ẹ ṣé o Masbi gbogbo yín mo rí ẹ ṣé Àràkáyé ẹ ṣé o ẹ ṣé ICTV yín náà lélẹ́yìí ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ bá wa pín ètò yìí ẹ jẹ́ kó lọ fà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.